tọ́ba ọlọ́gbọ́n nìkan ló lè àwọn ọ̀mọ̀ràn ló lè mọ̀ di ọ̀rọ̀ ṣọ̀pọ̀nà gbóná ẹlẹ́gùn rẹ̀ ló gbóná akérèkòrò àbíjà wàrà alákòókòdé kí gbogbogbò pa lọ́lọ́ kìnìún bú ramúramù kìnìún bú ramúramù bàbá ẹranko ló tó bọ́ sóde alákòókò ọkùnrin ogun ọkùnrin wàwà wówó ọkùnrin wòwò wáwá ọ̀kan ṣoṣo ẹja nínú ibú ọ̀kan ṣoṣo àjànàkú tó mi gbó kìjìkìjì ọ̀kan ṣoṣo alágbára nínú ìlú. ẹ má sọ bẹ́ẹ̀ lọ. omi mi tó dẹ́kẹ́ lọ́wọ́ bí ẹni tí ò lè gbé ni lọ. ejò mi tó wọ́rìrì bí ẹni tí ò lè jà. àjànàkú mi tó foríjì tó ń wòṣe rẹ̀ mọ́mọ́ tí mò ń ṣe. ẹ rí ọmọdé rẹ ti pẹ́kú ti dájẹ́ alápòkú. ọmọdé rẹ pẹ́yẹ ó dájẹ́. ó ti wá pọ̀nà gidigba báyìí ó ń gbèrèlé wọn ni. torí ẹ̀sán rẹ ta gbé ẹnìkan orí ọ́ ta lùkù ẹnìkan fọ́hùn. ọwọ́ tó lóbùrò bá bẹ ẹyẹ báyìí ó gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. ọmọ ọba wọn lè àwọn ìgbà tẹ́ wọ́n gbé ní ilé rẹ̀ lọ́la. àbí ẹ̀rọ ẹ̀kú ààrẹ wọn gbọ́ ọmọ ọba. ààrẹ lè jókòó ara rẹ̀. àṣàtà gbé àṣàtà lùkù. ẹ wo lọ́nà ẹ bá wọ àbí kọ́ wọ́. ọmọ ṣe o. alápòkú o ọ̀dà bájà rẹ bá pẹ́ láyé títí ẹran òkú ìní ọ̀padà sí ọwọ́ ìlú yìí yóò padà tì ọ́ bẹ́ẹ̀ mo sọ fún. onílé sá kíjokíjo
àlejò ń sá kíjokíjo ara òrọ́kù ara ọ̀rẹ́ nìyẹn ìdúró ò sí ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbódò ta ni ó gbà wá ta ni ó ra wá kalẹ̀ lọ́wọ́ alágbóòkú a ò mọ ohun tá a ṣe a ò mẹ́ni à ń ṣe Èdùmàrè gbà wá o Èdùmàrè rà wá o kalẹ̀ lọ́wọ́ alágbóòkú. tó bá kú kò ní fún mi. ṣé mo kúrò kí ní àná tẹni ká gbéra wa ká lọ bẹ̀ tí wọ́n sọ pé ó ṣọwọ́ ti rí tí. mo sọ pé ọmọbìnrin yìí ó kú tó dúdú sílú ó ń tu funfun jáde ni. ó dúdú ní mísísì. èmi ó dè mí lójú pé òun lè máa pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn alápòkú àbí kí ló ń pè. ẹ jókòó ẹ jù sùúrù òkú máa bí ìrìbéèrè fún mi. alápòkú tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. ọmọ agbólo ìwọlì mi jẹ́ níbo kankan ló fẹ́ kẹ́mi ti já wa. ọ̀rẹ́ wa ìbéèrè tó béèrè yìí ṣe béèrè tó pè ní béèrè rí yìí ó béèrè rẹ ó béèrè láyé ó jẹ̀bi ní béèrè ìbálòwà jẹ́ léṣe wà wá lọ pàdé àpòpọ̀ léṣe wà wá lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àpò òkú pé tí àyè bá ti ń lọ tọ́wọ̀ tí ń jó tọ́wọ̀ yàn ń dúnú tó ti jẹ́ tó ti mú tí wọ́n gbé ẹ̀mí tó ń lọ alápòkú wá wọlé àtọwọ́ ìwà ẹ̀ kó wá gbé òun láṣà pé kó sọ mú àbálẹ̀ ṣe wà wá parọ́ tì mí lẹ́kún àìsíkú. obìnrin. kí ló pa wọ́n pọ̀ ológun àti adéṣèwà ẹ wò mí níbo ló ti jọra wọn. ìbéèrè tí máa bí tó bá jẹ́ mi ni mo lè ti dákú. ẹ kí la mọ̀ kó sòun gan-an níbi tó wà ní ìsìn. àdúgbò ọlọ́wọ́ òbójú wa jẹ́ àgbọ̀dọ̀ sọ̀rọ̀ rà níṣẹ́ wa ti bójú wa jẹ́. tá a ti ń jẹun tá a sì ti ń jẹun. èyí lè máa ń lérí ẹ máa ní ẹ lóògùn ẹ máa ní ẹ lóògùn ẹ máa ní ẹ lóògùn ẹ. mo ti jẹun kí tó lẹ kú. ẹ wò mí orí wo láàkọ síbẹ̀. èmi kàníkẹ́ ajíkọ́. bẹ́ẹ̀ni. kàníkẹ́ kọ́ ni mo wọ̀ yìí ni ọkùnrin ló ń ké sí kàníkẹ́ bẹ́ẹ̀ ni. àtàbàtì lọ́rọ̀ wá. kò ní dáa fún yín ilé. àpàtì gbólógbó ìrọ́jú pa bàjẹ́ lórí. àpàtì lọ́rọ̀ wá àpàtì lọ́rọ̀ wá àpàtì. igi burúkú kò jẹ́mọ́lẹ́kọ́ yà pé wọ́n bọ́. káì tàdínlá èmi kàníkẹ́ olórí búlù náà bọ́ lórí rẹ̀ olùsìn ní ọ̀nà àbẹ́ ọ̀nà èèyàn ní ọ̀dẹ àbájọ̀nù wòmí wò kẹkọ wọlé òní bá ń lọ ráyè mọ. ìyá lọ́kọ́ níwọ̀ ìyá ni ọ̀dà èmi kàníkẹ́ mọ́kànlá alára ẹnìkan ọmọ mi mọ́kànlá jẹ̀rọ ẹnìkan ọba mi jà. ilẹ̀ pàgbẹ́ ilẹ̀ túbú kọ́ kúránù òní dá fún ọ ìwọ ìdá òun nípa òun. ilẹ̀ kò ní dá fún ọ ìwọ òní ní kò ní dọ̀là. ìkànnì bẹ́ẹ̀ lọ́wọ́ yẹ gbogbo ọ̀nà wọn pàṣẹjà ìwé ẹ̀rọ ni mímọ̀ ìjọba ẹgbẹ́ alákẹ́dùn agbẹnisọ lọ́jọ́ kan ìrẹ́kìnì onífìtọ̀ gbàjù bàbá gbàṣẹjọ lọ́jọ́ àgúnwá bàbá tó kẹ́rì ìwà àbùyànṣá òjò wà ìlọrọ ọ̀nà múgi òjò làṣẹ ẹ̀kọ́ múlẹ̀ ọjọ́ kẹ́rìjù gbọ́ bá sùn kó fọ̀tò ọjọ́ náà lòjò rọ̀ ilẹ̀ ni wọ́n pe ìyàwó ológun lọ́jọ́ kíkún náà yàkú lọ́jọ́ ìdìbò ilẹ̀ bẹ́ẹ̀ kó má dà fún yín ìwọ́n pa èmi dáwọ́ ẹ̀ṣọ́ ọ̀dà irọ́ ló pa bá a bá pa mú yẹyẹ tí ó pa ní ìyá sí ọkùnrin mo gbójú mo láyà mo sì dáńtọ́ àjáfọ́rí pípú ọ̀dẹ̀dẹ̀ afàyàfà ìkẹ́gbẹ́ ìlú ọ̀fẹ́ sọ́jú kẹ́mi ìlú àbúrò ó yẹ ilẹ̀. ìtọ́jú tó mẹ́ta wọ́n sálọ yẹ gbogbo ọ̀nà wọn pẹ́sẹ̀dà ìrìnwé wọn ni mímọ ìjọba bí alákẹ́dùn agbẹnisọ lọ́jọ́ kan ìrẹ́kìnì onífìtọ́ gbàdù bàbá gbàṣẹ tó lọ́jọ́ tó wà. irọ́ ló pa ìwọ pa mí lọ́wọ́ ẹ̀ṣọ́ wọ́n pa mí lọ́wọ́ ẹ̀ṣọ́ lẹ́ni ni irọ́ ló pa ìtú méje méjọ tó tẹ sànú bóyá máa káfẹ́ mi kíní lẹ́nu. ẹlẹ́mìnà ká o ilẹ̀ ajẹ́ ilẹ̀ àwọn ìyá mi ò sòrò nga tótó ajẹ́ o. ilẹ̀ bàbá mi wọ́n oyè ilẹ̀. gbogbo mi ara rẹ̀. Báńgbọ́lá ni wọ́n.
mo ti mú ọṣẹ. Báńgọ́lá ni wọ́n. mo mú ọ̀tògùn ara rẹ̀. ẹ yẹ sọ. Àṣàṣì ló wà. ó bàbá mo ti mú un. ẹ jẹ́ kọ́kọ́ káwé rẹ̀ lóko. àgbà ló kà kò ní lọ́la rẹ̀. ọ̀tá ọwọ́ bá wù. ó yẹ bẹ́ẹ̀. dá fún ọ mo sọ fún ọ. mo ní bàjẹ́ bá pẹ́ láyé jíjẹ́ ẹ̀rọ òkú ṣiṣẹ́ mo lẹ́mi ni wọ́n padà mú ọ èmi ni wọ́n padà gbórí ẹ̀ dàbí ọ dàbí ọ̀tán. ọ̀tá tó dá wọnú omi. ọba àyàn ọmọdé kò ní ẹ̀ dàrú. mo ní mo ti mú ọkọ̀ sí kankan. ìyàwó dòdòdò. ẹ ẹ bọ̀rọ̀. ayé rẹ ò ní dá. ìyàwó dòdòdò. káyọ. ẹ bá ilé ni ẹ padà sí ilé ìdúmọ̀ yìí náà ni. kí ló lọ́rọ́. wá. àwùjalè ló lè gbé. ọgbẹ́ yẹn. lẹ́yìn ọ̀rọ̀ ṣẹ́gbó ayé láì. kábíyèsí o mo kì í o ẹ wo gbogbo ohun tó wí bó ṣe rí gẹ́lẹ́ gan-an nu tó wí nù o n tó wí nù. ẹ dákun ẹ̀yin ìlú wọ̀nyí ta ni wọ́n ń pè ní alápò okú gan. olórí láyà o tó gbé mi lọ́mọ lọ. kábíyèsí o mẹbí alápò òkú mo wí fún yín lọ́jọ́ kìíní àná dípò pàrokò ìfẹ́ ránṣẹ́ sí adéṣẹ́wà ọmọọba bẹ́ẹ̀ ni. ẹ dákun ẹ̀yin ìlú mòye ṣé torí ọ̀rọ̀ ọ̀fẹ́ ó pàrokò òfẹ́ ránṣẹ́ sọmọ mi adéṣẹ́wà ló ṣe wá gbé láìsọ ọmọ ẹran odidi ọmọ ọba la máa ń pẹ́rì. Báṣọ̀run àgbàlagbà oyè ẹ wò mí ọmọ kan ṣoṣo tí mò ń wò lójú tó jẹ́ ìdùnnú mi wọ́n wá ń pè nìkan ní alápò òkú tó fẹ́ fi bà mí nú jẹ́ wò mí mo fẹ́ kọ́ ọba mi wá alápò òkú àbí kí ni wọ́n ti porúkọ ọ̀hún mo fẹ́ kọ́ ọba mi wá akàn báyìí wá dákun ọmọ mi adéṣẹ́wà ẹ̀rà ọgbọ́dọ̀ rà ó mo fẹ́ rí lálàáfíà ṣùgbọ́n èyí tí wọ́n ń pè ní alápò òkú àbí kí wọ́n ti porúkọ ọ̀hún alápò òkú náà àtòkú àtàyẹ rẹ̀ mo fẹ́ mọrú ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀ láàfin rẹ̀. kábíyèsí o Ògúndé o òkú alápò òkú ni wọ́n ní ogbé wa o wọn ò ní kí èsè tàbí jẹ wa o. dákun tẹ́tì mi ṣe ìtàn tí kábíyèsí sọ ní ìtura. kọ́kọ́kọ́ la rán. ọ̀dà tẹ̀ fẹ́ gbọ́ wàhálà rẹ̀ ń pọ̀ o ọ̀dà. ọkà rẹ̀ láì jàre. Lédùmarè ìyá wa kí ni máa ṣẹlẹ̀ báyìí ó tì mí kò lè jẹun kò lè sùn kò lè wó orí ìdúró ló máa wà dúró báyìí tílẹ̀ máa fi mọ́rẹ̀ kété nílùú tó nọ́bà tó níjóyè kí ẹ̀kọ́ dẹ̀ wá wá lọ́jọ́ kan ẹ̀yẹ ọmọ ọba kó dẹ̀ wá mú sí kún àìṣe ẹran ìbílẹ̀ ìyá wa ẹ̀wòrò tì mí èlè sùn èlè wó ọmọ àdó sórí ìdúró báyìí tílẹ̀ máa fi mọ́rẹ̀ kété ní kò ní jẹun kò ní mú mi bẹ́ẹ̀ bá bá sọ̀rọ̀ wá máa wò ní ní olúdùn àwa ní ká wá àwa àwọn ọ̀rẹ́ rẹ̀ pé kí ẹ fẹ́ bá a ṣe sí báyìí ibi iṣẹ́ ẹ bá dé kí ọwọ́ wá padà wálé ó wá dáná fọ́kọ ẹ̀ jẹ́. kábíyèsí náà ń sa ipá wọn kábíyèsí náà ń gbìyànjú o kábíyèsí ti gbé ìgbésẹ̀ tó nípọn báyìí kẹ́ ẹ fọkàn yín balẹ̀. àmọ́ lámọ̀ràn tèmi. kí lámọ̀ràn ọmọ pé afárafá náà àti ní ìgbésẹ̀ tí wàá dà mí gbé lọ́tọ̀. àwa náà ń jáde. sọmọ pé màtá lọ sí abamẹ́fún àti la ṣèpàdé pẹ̀lú olúọdẹ kódà olúọdẹ ó sọ pé a máa fún òun ní owó ẹtù táwọn máa fi sínú òun àti àyà táwọn máa fi wá nùgbó níbikíbi tí alápò òkú bá wà tó wá jí adéṣẹwà gbé láàfin pé ṣíkí báyìí làwọn máa mú ẹni ọkàn ṣòdẹ sọ fún wa ó lóun níṣẹ́ fákan lóun máa sà á ní adéṣẹwà wálé o ilé là wá o àgbàdo tí ò wálé fìrà ẹ̀ fún yọ ọmọ èèyàn tí ò wálé fìrà ẹ̀ sóbì adéṣẹwà ẹ ṣeun mo dúpẹ́ o àní fírù rẹ̀ sàn. àmì àṣẹ ó yá ẹnì sọ̀rọ̀ já máa lọ
ó ṣe wọn kọ ọ ṣé o ẹ ṣé o. ìyá mi. ọkọ mi. Adéṣẹwà rèé. ẹni tọkàn mi yàn ẹlẹ́yinjú ẹgẹ́ mi. ẹni tí mo fẹ́ fẹ́ níṣu lọ́kà wọn ni. Adéṣẹwà kí ni ń pọ́ lẹ́kún gbogbo ẹ̀ṣọ́bìnrin mi ní gbogbo oúnjẹ tán fún ọ gbogbo rẹ̀ ló kọ̀ sílẹ̀ tó jẹ Adéṣẹwà àbí torí pé wọ́n jí ọ gbé ni ìyún ò jẹ́ tuntun bá a ti ba láyé nù ú o fúngbà díẹ̀ ni o tí gbogbo rẹ̀ ó sì ré kọjá á wà lọ tọrọ rẹ bó ti tó àti bó ti yẹ Adéṣẹwà ń gbọ́ wọn lọmọ ọba ni ọ́ Adéṣẹwà sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. èrí mi dá Adéṣẹwà ọmọ ọba ìlú bó wà ní ọ́ sọ̀rọ̀. Ọmọọba Adébíntán Adédùnlóyè oníkọ̀ ti ìlú Ìkọ̀lájì. ọmọọba Adébíntán ni ọ́. Bẹ́ẹ̀ni. ọmọọba Adébíntán Adédùnlóyè kan náà. ọmọọba Adébíntán. àìfinipéni àìfihànpéyàn tí máa àti bí sọ́ọ̀bà tẹ̀. ẹ rí olúwa mi o Sáàkì o ẹ̀ǹdú ẹ̀kúlẹ̀ kà yẹ bàbá ẹ̀kúlẹ̀ èmi lásẹ̀. ẹ̀kúlẹ̀ ọ̀wù ẹ rí olúwa mi ló tá n bá bá yín lẹ́yìn kà yẹ bàbá yín olúwa mi o Sáàkì. òbí ẹ̀ bá ṣe pé bóyá kéèyàn máa fi ọ̀rọ̀ sọ̀rọ̀ kéèyàn máa gbà sọ̀rọ̀ láì má gbàṣẹ lọ́wọ́ aláṣẹ ni. dá wọn kúlẹ̀ bí ẹsìn bíi kẹ́mọ́ gorí wọn ni. ayọ̀ òrùwí wá ẹ mọ lawara má kọjá àyàrá o ẹ̀yin ọ̀rẹ́ mi sáwọn tí wọ́n gùn ní káàkiri gbogbo ẹ kọ́ kúnlẹ̀ náà. omi ọba lọ́la wọ́n ní ká tó dórí ipò láti mọ̀ wà tó lóye òhu o ìyìn láti máa kọ́ akọ láti yìn ìdánwò ni ìwọ́n ń tiẹ̀ eléyìí tí mò ń wò. ẹ tiẹ̀ dákun ibi ohun kan ni ò yé mi o ẹ dákun gan kí là á ṣe tẹ̀ fi ní ká kúnlẹ̀. àbí o. a dáa fún yín èrè ní ẹ ní sí ìbéèrè bẹ́ẹ̀ ṣe kọjá òun téèyàn lọ téèyàn fanda sọ́wọ́ ọ̀tún téèyàn sọ́wọ́ ọ̀tún téèpọ̀ ọ̀dọ̀ bàlọ́ là ń bí. ẹ dákun sọ́ba lọ́nà àjọ Ọlọ́run. ìwọ tiẹ̀ máa wò ó tiẹ̀ ẹ dákun sọ́ba lọ́la àwọn jẹ́ ọba tí ń bẹ lórí oyè ni. lọ́ba lọ́la ló bá rí báwọn ẹnu bẹ́ẹ̀ ẹnu ẹ wò ó lóye ẹ̀yin ọ̀rẹ́ mi
yóò yẹ yín kò ní yẹ lẹ̀. Ẹ dúró ná ìbéèrè kan ni wọ́n béèrè. ẹ dákun kan bàbá ti ń lẹ̀ yìí ìwọ àti ìwọ ló jí kíókíó yìí. wọ́n mú bá wí o. sóko lẹ́nu ni. ọmọ ìyá ẹlẹ́ja ló kí ọ̀rẹ́. ọmọ ìyá ẹlẹ́ja lásán lásán. Wo mi ṣé o gbàgbé pé àgbàrù níyà rẹ̀ gbé kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní tẹja. ìwọ ń tiẹ̀ ń kọ́ táwọn bàbá tiẹ̀. táwọn bàbá tiẹ̀ ò lẹ́nu ni. Adébíntán. bàbá àgbàlagbà. Adébíntán Àjàó. bàbá olóyè. ìmọ̀dún ọmọ àfọlẹ́rìn fọ́ọ̀lẹ̀ dẹ̀gún ará òwe mọ̀jí àṣọ lórí akọ ẹṣin mọ̀jí àlàrí tí mo mẹ́yìn sọlẹ̀ ń pópó olówé sákì ọmọ ọba o. wà á kiri bàbá. ọ̀rọ̀ tó bá gbàárọ̀ ẹnìkan ìfalẹ̀ sọ ni mo ṣe ni mo gbọ́dọ̀ wá rí ọ yóò dáa fún ọ yóò rọ̀ ọ́ lọ́rùn ọwọ́ rẹ̀ ó kòkè iṣu rẹ̀ ó tó yán ọwọ́ rẹ̀ ó sì tẹnu. ó ní kó o mọ gbogbo rògbòdìyàn tọlọ́ba tí ń lọ nílẹ̀ yìí. Àjàó kò tọ́ lóye bàbá mi káre lọ́hùn-ún ó ní tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi bá a bá lọ́lá ọ̀la a máa ṣí lọ nílé ẹni ẹwà á sì máa fi èèyàn lẹ̀ torí bá olóòdàgbà bó olóògbó bó bá pẹ́ títí ojú àwùjọ ṣùgbọ́n kinní kan ni èyí fi èèyàn lẹ̀ o ìwà ìlú fẹ́ ọ àmọ́ kọ́kọ́rọ́ kan bẹ yín ajá jẹ́. bàbá olóyè kọ́kọ́rọ́ wo ló tún bẹ yín ajá jẹ́ ṣé kìí ṣe pé ẹ̀yin fúnra yín tí mo fọkàn lé tí mo fi ṣe gé àfẹ̀yìntì ẹ fẹ́ gbàbọ̀dè fún mi bí àwọn olóyè yòókù ni. àgbẹ̀dọ̀ gbàbọ̀dè bí ibo n ò lè gbàbọ̀dè fún ọ n ò bá lọ́wọ́ bàbá mi ìran tó ti ṣẹ̀ wálẹ̀ àwa yìí gbàbọ̀dè inú ìran wa tó yọ àmọ́ ibi tó wá kù sí òun ni kó o fèèyàn mímọ̀ sọ̀rọ̀. fèèyàn mímọ̀ sọ̀rọ̀ bíi tìbò. Adédùnmọ́lá fèèyàn mímọ̀ sọ̀rọ̀ tí mò ń sọ òun ní tàwọn olóyè tó yẹ kó jẹ́ igi lẹ́yìn ọgbà rẹ tó ń rí fín mo sì ti wí fún ọmọ ní o mọ́ bínú mọ́ kó o mọ́ fi wàdùwàdù rẹ dà lórí ìkọ́ Adédùnmọ́lá inú fùfù rẹ ti pọ̀ jù. ẹni ìtàn ẹni tí wọ́n ní kó wá wo kọ̀bì tó ní kéré kọ̀bìkọ̀bì òun lọ̀rọ̀ rẹ o àti pé torí ìmọ̀dò bá sùn wọ̀n ẹni kí bàbá wọn gbá kàbàkà ó rè túnṣe àti pé àṣìpa ṣé ohun tí àṣìpa ń dá lára àtàwọn omidan ìlú yìí ṣé ohun tó dáa ni ṣé ohun tó bójú mu ni wo kò sẹ́ni pé má dépò bàbá mi bẹ́ẹ̀ mi ṣe mọ wà tèmi wù ni mo ṣe wù ú lọ. bẹ́ẹ̀ yẹn bá ní má dorípò bàbá mi tó bá lọ kókò ní dé tó bá ń bígba ọmọ kò ní kù kan ẹ wọ́n parẹ́ tìrantìran tí gbòǹgbò tí gbòǹgbò. àmì àmì o kélédùn àmájẹ apasán ká má ra sán ká má pòfo ká sì má gúnlẹ̀ sí èbúté òfo. àṣẹ. yóò dáa fún ọ. àṣẹ. yóò rọ̀ ọ́ lọ́rùn. àṣẹ bàbá. iṣu rẹ ó tó yán ọwọ́ rẹ ó sì tẹnu. ó ti dórí òpó yìí ìlú ó sì tùbà fún ọ tó o bá ti lè ṣe gbogbo ohun tí mo ní o ṣe. ìlú ó tùbà yóò tùṣẹ́. gbogbo ẹja tó wá lòun ò ní bá bú tiẹ̀ ṣe àwọ̀ òwò wọn wá bá wọn ni. wọ́n léwé oríjì ní fàìmọ́ ni tí fanimọ́ra àgbé oríjì àfàìmọ́ ni wọ́n á fanimọ́ra. àfòmọ́ ò lọ́wọ́ àfòmọ́ ò lẹ́sẹ̀ àfòmọ́ ń jọba lórí igi tígi ni àfòmọ́ ń jọba lórí igi kígi ìwọ ló jọba lórí gbogbo wa ń lù yìí tí ó sì mọ dùn tí gbogbo ó sì kàn sí ó káre. bàbá olóyè. mo jẹ́. inú mi ṣẹ̀ṣẹ̀ dùn ni torí bí n bá rí irun ilé yìí báyìí ara mi á sì yà gágá ẹ wò mí. mo ti gbọ́ ohun tẹ́ ẹ wí òun ó tún èrò ara mi pa àbọ̀rọ̀ báyìí láti ń sọ fọmọlúwàbí bó bá dénú rẹ̀ yóò dòdìdì orí yín náà. ó dáa náà tó. wo ẹni tán àìtí ìrẹ́lẹ̀ kankan o.
lórí ó tí ì ṣe wá lálejò. àìtí jẹun. olùsọ àgè fi kọ́ ẹnu. sọ̀rọ̀ oúnjẹ ló wá kàn nínú èyí tó wà nílẹ̀. àgùn àlà ń bá òṣùpá rìn wọ́n lájẹ́ òṣùpá ni. àgùn àlà ń ṣajẹ́ òṣùpá bẹ́ẹ̀ sì ni kálukú yín lẹ láyé tiyín lọ́tọ̀ọ̀tọ̀. ṣé kò ayẹ kẹ́ ẹ máa bá Adédùnmọ́lá sọ òótọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. wo ẹni tán. ẹjọ́ ń jẹ́ tara ẹni ká má mọ̀ dá. wo sórí gbogbo àhesọ táwọn olóyè ń sọ àhesọ lásán lásán ni o. ṣó fẹ́ gbọ́ wọn kàn fẹ́ mọ̀ ọmọ máa kó yán ọ̀rẹ́ mi kéré ni. bọ́rọ̀ bá sì wá débi ìran adẹ́tẹ̀ yóò wá ẹ̀kọ́ mu tilẹ̀ lè wulẹ̀ kó pọ̀ ju tẹnu lọ. ṣó fẹ́ gbọ́ ẹni ìtàn ká yọ irin níná ká fi yọpẹ lójú àfẹni tí ò bá sọjú nù kó fọ̀ parí ọba lọ́la nu. wọ́n fẹ́ gbọ́ kó ń jẹnu gbogbo ni o. ẹ̀yin ọ̀rẹ́ mi abẹ́rẹ́ ni tí mo rí. àwọn olùsí akídánidání akúṣẹ́yìn tí ń bá wa dùn yẹn níbọn. àṣà ń bẹ̀yẹ lé ṣeré ẹ̀yẹ lé yọ̀ ẹ̀yẹ lé fi ṣeré ọ̀gá. ọ̀gá ọ̀kíní ti funfun ọtí funfun ọtí funfun. ọ̀gá òjò. mo bá wẹnu ẹnu fẹ́ jẹjẹjẹ. mo bá tì ní. òjò. kọ́bí ti ṣe gbé fìlà dúró. wẹnu gbẹ́gẹ́gẹ́. orí ìkọjá. ẹ má wulẹ̀ pàṣàmù ọ̀rọ̀ fún náà arédè tán òun fi kú ṣeré mẹ́ wò mí ilé tí ètò wọn lè gbélé pa ẹni ló bá fẹ́ bí tantan babalá tó gbé ìlú paná ó jẹ kí sàdúrà tọwọ́ mi bá tó ọ bẹ́ẹ̀ sọ fún ọ òjò wá kó wá gbowó kó o fi tó ìṣẹ́ àti èṣì àti ìyà àtàwọn ìdílé rẹ wọn náà jẹ́ gbọ́nà ẹni tàn fi nílẹ̀ o so lẹ́yìn méjèèjì yìí ìwé ìbákan bí èyí jẹ̀ǹgbò tẹ́ ẹ fi tó àtòpọ̀ ilé yìí wọ́n gbọ́n pé fi tẹ̀sí àtòsí ara ẹ̀ kó kó ìlú òsì ẹ wò wọ́n ẹ̀yin méjèèjì ẹ̀yin náà wọ̀ ẹ̀yin bẹ́ẹ̀ ṣe rí. ó ṣeé ṣe kẹ́ máa gbọ́ nǹkan tó lúwa mi wúlò. abẹ tí ń lọ. abẹ tí ń lọ. omi tí ń wá. ẹ̀rọ lọ́pọ̀. olúwa mi o. ọba ló la ọ̀dà. ọba yín wù yóò dá o. Adédùnmọ́lá. ọkọ mi ọ̀rọ̀ tó ń sọ yìí ti pọ̀ jù. kò pọ̀jù kankan wò mí sùúrù ò kì í pọ̀jù àfi bí ọba ní tó. ọ̀kàrẹ̀ ọmọ ọ̀dọ̀ àgbà ọ̀rọ̀ ló sọ lóòótọ́ o ọ̀rọ̀ ló sọ lóòótọ́ ṣùgbọ́n yẹn ní pé sùúrù tó ń ṣe òun lérè. tẹ̀lé ọ̀rẹ́ mi èèyàn gbọ́dọ̀ máa bẹ́lẹ́dẹ̀ jà ẹlẹ́dẹ̀ tó ń wò ó ọmọ lẹ́lẹ̀ lásán ni béèyàn bá ti wá ń bẹ́lẹ́dẹ̀ jà á yín nínú ẹ̀rọ̀fọ̀. ọ̀kàrẹ̀ ọmọ ọ̀dọ̀ àgbà. kò kí ń ṣe gbogbo ajá tó bá ń gbó lèèyàn ń dá lóhùn àti wípé kò kí ń ṣe gbogbo ọ̀rọ̀ ló lé sí ọgbọ́n la fi ń kojú ọgbọ́n òun ìmọ̀ la sì fi ń kojú ìmọ̀ bẹ́ẹ̀ sì ni adìyẹ tó bá fọ́ lójú inú òkun la ti ń tà. ìsí ní gbogbo àṣàmọ̀ tó ń pa ṣẹ̀ṣẹ̀ wá yé mi wo Adébíntàn ọ̀rẹ́ mi ọjọ́ ti rí ebi àná. òun ti ń kàtàrí. jẹ́ ń padà ibi tí mo bá ọdẹ iná èmi náà yín padà lọ. ọ̀kàrẹ̀ lẹ́yìn àtùmárìrà wa. o ṣé o. ọ̀kàrẹ̀ o. o ṣé o. ọmọ ọ̀dọ̀ àgbà. Adébíntàn. bàbá. kò sí ọgbọ́n kankan tá a fi digi bí àìrókù. o gbọ́ kò sí ọgbọ́n kan fún ẹ lẹ́yìn kó o tẹ̀lé àdéhùn láàrin èmi àti ẹ. Adébíntàn. mò ń jẹ́ bàbá. èmi ń fẹ́ gbà ẹ́ nígbà òjò ìwọ náà gbà mí nígbà ẹ̀rùn. ìwọ tiẹ̀ wò ṣé àádorí olórí ká fi tẹni sílẹ̀ káwòdì ó gbé. ṣé ó dé ìwọ. a sì ní ajá tó bá lẹ́ni lẹ́yìn ní pọ̀ bọ́. òótọ́ lẹ sọ bàbá ajá tí ọba lẹ́yìn lẹ́yìn irú wọn ń pòfó ni ẹ̀ ń pé kí n má déhùn tí ń bẹ láàrin èmi àti kí n mú un ṣe ó ti di dandan kí n mú un ṣe
ẹ ń pé gbogbo ìsákọ́lẹ̀ tí wọ́n bá ti kó wá sáàrin ìlú yìí pé àgbàlá yín bì láì ti máa pín kékeré nìyẹn. ẹ wò mí ṣé bí kí wọ́n ti kó sàkọ́lẹ̀ wá ni káwọn ẹ̀ṣọ́ sì wá bí kẹ́ ẹ mú tọ́ba ránṣẹ́ lọ́ba tán ẹ wá ní gbogbo wúrà àti fàdákà pẹ́yìn lẹ́yìn máa mójútó ẹ ń bá lówó tẹ́lẹ̀ ní mójútó nǹkan àlìmọ́ ní ìlú ẹ̀yin náà lẹ́yìn máa mójútó ẹ̀yin ṣáà ti tì mí lẹ́yìn kí n bọ́ sórí tẹ àwọn bàbá mi torí ẹni bá sọ pé ọ̀rẹ́ òun ò ní jọba òun gan ò ní dọ̀rẹ́ ọba ni bí n bá wá ní irú yín lẹ́yìn báyìí ẹ̀rùn ò tún bà mí mọ́ ẹ̀yin ẹ tì mí lẹ́yìn. débi tán pé o gbọ́ o sì gbà láti tẹ̀lé àdéhùn wọ́n wàá jọ ọ́ lójú. bàbá. ìwọ pé o ti dépò bàbá rẹ. pé mo ti dé orípò àwọn bàbá mi. bẹ́ẹ̀ni. ǹbàjò ǹbàyọ̀. ló wàá gbà wípé èmi alówó lódù bí ìyèrè ọ̀gánilá ọ̀gánilàsà. débi tán. bàbá. yóò dáa fún ọ. àṣẹ. ayé ò máa mọ̀ ẹ́ sí rere. àṣẹ àṣẹ. ìpín ló ní kí wọ́n péré kàn án. àṣẹ. ìrókò ló ní gbogbo ọ̀nà kọ́nà kí wọ́n fi re kò ọ́. àṣẹ. ẹ wo ẹ̀ṣọ́bìnrin. ó bàbá. wá. ayé ò péré kàn án. àṣẹ àṣẹ. ìgbà náà ló wàá mọ̀ wípé igi ní bẹ lẹ́yìn ọgbà lọ́gbà fi dúró. èmi náà mọ̀ bẹ́ẹ̀ pé igi ní bẹ lẹ́yìn ọgbà tó gbà fi dúró irú yín ò gbọ́dọ̀ wà láàrin ìlú ká máa wá àwọn nǹkan tí ò sí kan káàkiri. ẹni ẹ̀yin bá ń bẹ lẹ́yìn fún bí ẹni pé Elédùmarè ń bẹ lẹ́yìn ẹni tọ̀hún ni. o ṣe ọyà máa lọ. Adébíntán. bàbá. gbà ká kọ́kọ́ fi eléyìí bẹ̀rẹ̀. ká kọ́kọ́ fi eléyìí bẹ̀rẹ̀ náà. gbogbo ohun tó o bá ti wá nílò ké sí mi wọ́n dá ọ lóhùn. ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ gbà wípé béèyàn bá ní irú yín lẹ́yìn Elédùà ní bẹ lẹ́yìn mi tán. nǹkan tá ẹ gbélé mi lọ́wọ́ yìí láàmú mi máa gba ilé àwọn olóyè kọ̀ọ̀kan káàkiri. gbogbo àwọn ibi tó yẹ kí n wọ̀ lọ́dọ̀ àwọn olóyè ọkàn mi ti balẹ̀. ìwọ máa wọ̀. àbí òye yín máa wọ̀. ẹ wò mí àṣẹ yín ti ṣe é lẹ̀ yìí. ó ṣe. bẹ́ẹ̀ ni bàbá. bẹ́ẹ̀ ni. wọ́n máa wọlé lọ. ògúdá méjì lodò Ifá tó jáde o ó ní jàǹpátá là bẹ́gi ògún jàǹtètè là ń bẹ́gi Ọ̀rúnmìlà bí òkú là ń bẹ́gi ẹlẹ́gbára bí ọ̀sà là ń bẹ́gi ògúdá méjì wọ́n sọ fún mi pé ìdílé Àsìgbówó ìdílé iná kankan àwọn méjèèjì ló kójú òṣùwọ̀n ṣùgbọ́n ìdílé akú wọ́n kú relẹ̀ pátápátá ká gbàgbé lórí wọn. orúkọ ọmọ láàrin ìdílé méjèèjì tí mo pè rí yìí èyí tó bá wù yín ni kẹ́ ẹ yàn gẹ́gẹ́ bí ọmọ òye. ẹ wá wò ó kò sí ní tó burú ń bẹ̀ báyìí mọ́ o borí bá kìí ṣe kórí ṣe kàn jẹun wọ́n bá mọ bí ìkúùkù báyìí kọ́sà ti gbé níta ni ó gbé mi o ṣé ẹ gbàgbé wípé ìdílé Àsìgbó ni wọ́n ní ìbò rẹ̀ kún àti ti ìdílé kankan ṣé wàá mo fẹ́ ká ẹ rántí wípé ìdílé Àsìgbó yìí sì ni Adédùnmọ́lá wà kẹ́ ẹ má bàa gbàgbé bàbá mo joyè kò burú. èmi ò tiẹ̀ sí mọ́ ibi tó bá yẹ kéèyàn ó bọ́gbọ́n béèyàn bá sì bá gọ̀ ńbẹ̀ àwọn ọdún yan kòròfo ni. ọ̀tún èèyàn nígi lóko kó má mèso ẹ̀ tó sì má Adédùnmọ́lá gbàmígbàmí ọmọ yàgbà ẹranko lé mi bọ̀ wọ́n ò yọ dẹ́ ṣé ó yẹ kí a fi èèyàn jọba kó sì jẹ́ pé tìpátìkùkù láàmú ṣe láàrin ìlú èmi rò pé níbi tẹ́ ẹ̀ bá ní pe ọ̀rọ̀ mi lọ́rọ̀ tẹlòmí o irú Adébíntán àbíwá pẹ̀lẹ́ bí orí Adétùmá lọ́mọ yìí ọmọ oníwà tútù ọlọ́kàn tútù ìlú ń tòrò. yóò dáa fún ọ ọ̀rọ̀ gidi ló sọ ọ̀rọ̀ àṣìírí yẹn ní yàtọ̀ sórí tọlọ́gbọ́n yìí máa ń ṣe gẹ́gẹ́ ara wọn báyìí ni bí mo ṣe fẹ́ wí gan-an ló ti wí hùn ẹ dákun ṣé bàbá tiẹ̀ wá dóko orí sàmẹ́sẹ̀ kọ̀ lọ́nbẹ̀ ni nígbà tójú òdùn àtàwọn àwọn méjèèjì láàrin ìlú
ẹ wò ó àràbá ti fi àmọ̀nà o àwa ni ká má tún gbéra wa jù sínú ìgbẹ́ o bá a bá sì rẹ́ni tó ti gbàbẹ̀ tẹ́lẹ̀ nú ẹ̀yìn olóyè ni kẹ́ ẹ kúkú jí àmọ́. ìyálòde pàpàdà òdì àdáni ẹ̀bọ́ ọba rìn ìwọ nísàn láàrin ajé ni mú ní pẹ́kọ̀rọ̀ ẹ̀bọ́ ọba wa gbọ́ pé nìkan nu gbogbo wa bá gba àbẹ̀tẹ́lẹ̀ yín ọ̀sọ̀. ṣé mo pẹ́ ni ojú òrọ̀ràn rí ni ṣé ẹ rí Adédùnmọ́lá tẹ̀ ń wí ó sojú mi mo ti rí ìrírí rẹ̀ wò rí ẹ wò. bàbá ń gin bàbá. kò ní dáa fún ọ kò ní dáa bàbá ìyá jẹ mí ẹ sì wù tí n bá ní gun àwọn méjèèjì papọ̀ ńkọ́ ẹ papọ̀ báyìí ẹ súnmọ́ra yín ẹ súnmọ́ra yín. olúwa mi o ọba tó wà mí olúwa mi o olúwa àjẹbà yẹn. Ṣákì ọba Adédùnmọ́lá. ẹ ǹlẹ́ o bàbá lóye. èwo lè yí kí làwọn màjèsí yìí fi ṣe yín. ẹ jọ̀ọ́ má bínú òpònú wo ló sọ̀rọ̀. àwọdà ewúrẹ́ kọ́ ní kéwòn ewúrẹ́ ní kéwòn nígbàlẹ̀. bàbá ńlá bàbá yín lè wúrẹ́ ẹ̀yin ẹrú lásánlásán wọ̀nyí. ṣé ẹgbọ́. èyí ń pọ̀ èyí ń pọ̀ èyí ń pọ̀. Adédùnmọ́lá wọ́n sì lajú kalẹ̀ àwọn ẹrú rẹ̀ wọ́n sì ń sọ̀rọ̀ sí mi wọ́n ń gbé ebú sí mi lára gbọ́ àwọn bàbá ńlá yín ṣé wọ́n lórí oyè ẹnìkan sì rí olóyè fi lójú wọn rí. ẹ rí bàbá olóyè ẹ kàn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni àwọn ọmọ yìí ò jẹ́ bú yín ó kàn jẹ́ pé bàgbàlagbà bá wà tí wọn ò bá pè sọ̀rọ̀ tẹnu rẹ̀ sì gùn jù tó dá sọ̀rọ̀ kàṣà àwọn ọmọ ò bá wí wọn ò bá yín wí o. lẹ́mi náà irú wọn ò bá yín wí. jọ pé mi ò ní làákàyè. n ò sọ bẹ́ẹ̀ èmi ò ṣe sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá wá sọ bẹ́ẹ̀ fúnra yín o n wà á mọ̀. àwo o ti jọba kábíyèsí o ti jọba. sọ́banu. gbogbo wa la mọ̀ wípé ẹni tá a fi joyè tí ìlú ó tùbà tí ó tùsẹ̀ gbogbo wa la ti dá a mọ̀ ẹni tá a sì fi joyè tí ìlú ó dàrú gbogbo wa la ti mọ̀ kí wá ló dé tá a fi ẹni tí ìlú ó tùbà tí ó tùsẹ̀ tá a fi sórí oyè kí ìlú ó tùbà kó kàn wọ́n balẹ̀. ẹ̀yin tó bá wá rí bẹ́ẹ̀ ńgbà náà gẹ́gẹ́ bí olóyè ọ̀tún láàfin ní tí mo sì kángun sọba èmi rò wípé owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yóò fi tún gbogbo àwa olóyè ṣe pàtàkì jùlọ sì wá rèé yóò fi tún gbogbo ìlú ṣe á sì mọ gbádùn láàrin ìlú. ìyá tí wọ́n ń bẹ lọ́wọ́ rẹ̀ náà ńkọ́. èmi wá wò wípé bá a bá mú gbogbo oyè tán á sì gbà wá ń kú lọ́wọ́ rẹ̀ ni. ó sì yé mi ọmọ yín ní oje tó jù nù yà ẹ múra sí i. ẹ̀yin ìlú mòye bọ́bá wa rí báyìí ọ̀nà òjì o ilá ò sì gbọ́dọ̀ tó kó mọ́. bẹ́ẹ̀ni. ẹ gbéra kákán kẹ́ ẹ tètè lọ ilé wọn kẹ́ ẹ sì ṣètò kí gbogbo ó sì mọ́ dùn yóò gbà. kí ni adébíyí tó joyè sí ọ̀tẹ̀ bẹ̀rẹ̀ adébíyí tó joyè tán kò mú ìpinnu rẹ̀ ṣẹ rárá adébíyí tán àti àwọn olóyè rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ ní ọjọ́ kan bàbá rẹ̀ pè wá. ẹ̀yin aya mi ẹ̀yin arẹwà tí Elédùà fi jì kẹ́mi ẹ̀tẹ̀ tí yín ẹ gbọ́ ohun tí mo fẹ́ sọ ọ̀rọ̀ ẹ̀mí àti Adébíntán ni mo fẹ́ bá yín sọ gbogbo ohun tẹ́ ẹ bá ní lọ́kàn láti ṣe fún yàn tọkàn yín ò bá ṣe ẹ má fi bòyàn ẹ gbọ́ mi bí torí ṣe rí èèyàn lèèyàn ó máa jẹ́ àwọn ẹ̀dá kan bẹ awọ ẹranko ni wọ́n fi bora ṣe rí Adébíntán ìkan lára àwọn ẹ̀dá tó jẹ́ wípé ńgbà wọn bá fẹ́ gbàwọn ẹ̀bà ni wọ́n ń ṣojú àánú tí wọ́n bá yó tán wọn á lọ kọ̀nà tó lóore yóò gbé gbà. ẹ wo gbogbo ohun tí mo ṣe fún Adébíntán mo fi bùn ni Adébíntán
gbogbo ohun tí mo ṣe fún kó fi lè dépò bàbá rẹ̀ ibi ló fi wá ń ṣolóore báyìí. gbogbo ohun tẹ́mi ṣe fún èmi kàn mọ̀ wípé tó bá ní i lọ́kàn pé òun ṣe tán àti wá mọ́ọ́rẹ́ ń sọ fún pé mo bù ọ́ ni. gbogbo nǹkan tẹ́ ẹ̀ bá lágbára láti bùyàn ẹ mọ̀ ìyá àyàn ẹ gbọ́ mi. èmi kàn fi ṣe ìdánwò fún Adébíntán ni ṣùgbọ́n ó fìdí rẹmi òun àti àwọn olóyè rẹ̀ mo ti wá dákẹ́ mò ń wòye wọn. ìwọ ọ̀pọ̀ máa pàṣẹ bí ọba àti bẹ́ẹ̀ kọ́ pé gbogbo ìṣàkọọ́lẹ̀ tó bá ti ń kó wá kó máa dé àkàtà rẹ níhìn kò lè bọ́ sí. kẹ́sì máa wọ ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. bẹ́ẹ̀ rẹ lọ́wọ́ àti payá rẹ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ rẹ ọ̀rọ̀ mi ò yọ ìràwé ò wá ní dájọ́ pẹ́pẹ́pẹ́ ọlọ́run tó sọ tàdá. ọ̀rọ̀ ńlá lẹ dá. arámàkà ni ó jòkú rẹ náà ni ó mú ọ kọ́mọ́ dàbẹ́ni tó fẹ́ràn mi. adókùnrin náà gbàgbé àwọn oníkẹ̀kẹ́ àti gàdí bọ́ọ̀mù sọ̀rọ̀ ó ní gbọ̀gbẹ́ran tẹ̀tọ̀ tó ń bí sẹ́kù yẹ òye ẹ̀kún Abádébọ́lá ajá òdúdú mọ̀ kó máa bíbu àní gbogbo àdéjẹ̀ níbi táyì ẹ̀ ti pamọ́ títí ẹ̀ bájá bá gbọ́ ó fi bìtì lé táwa bá gbọ́ tiẹ̀ ńkọ́ ló fi bìtì bù mí ọ̀run ẹ̀ ti jí ẹ mọ̀ yídà ìpàkọ́ yín ni kí n mọ̀ wúlọ̀ kan ìpàkọ́ yín. ààrẹ mi tó tún kù lẹ́yìn àbá kò ní dáa fún yín. bí wọ́n ṣe rò pé àwọn pa bàbá rẹ̀ tìrantìran nìyẹn oyún tí mo gbé sá lọ lọ́jọ́ òun ni òun ni wọ́n lápòkú tó bẹ lórí ìjókòó yìí kódà mi ì lè sọ pàtó báyìí bí mo ṣe bí ọ mo kàn lajú bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi ni látìgbà náà láti dèrò bíbà ìta ń gbé jíjẹ mímu wa Elédùà nìkan ló yé látìgbà náà ni mo ti mọ̀ pákàndá èèyàn ni ọ́. wọ́n dòyè kápá apá àwọn ò kápá tí wọ́n bá dòyè kó ṣe apá àwọn ò ní kó ṣe tí wọ́n bá dòyè ká kànga ò ṣe é bínú kó sí. èmi ti di kọ́nọdọ́gbọ́n lò ní mo ti dáwọ́ inúgbò mo ti dìgbò òkú wọ̀ọ̀rọ̀wọ̀ mo ti dáwọ́ ẹ̀bá ọ̀dàn màá wọ́n ní mo ti dáwọ́ ìgbòlá adé apẹ́rìgì àlọ́ lọ́jọ́ tó lòun ó dàpọ̀ òbí kan tán inú kan ò ní bíni títí kó kọjá kókó bẹ́ẹ̀ lọ́run ò ní wọ̀nyàn títí kó kọjá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ìyá mi o ọkọ mi n ó gbẹ̀san o bẹ́ẹ̀ ni mo wí fún yín. ọkọ mi dákun má gbẹ̀san jẹ́ kí Elédùà ó gbẹ̀san fúnra rẹ̀ dákun ọkọ mi Adébíntán òun àtàwọn olóyè rẹ̀ wọ́n lóró nínú. ẹ kú bẹ́ẹ̀ ẹ má sọ bẹ́ẹ̀ náà bí Adébíntán bá lóró níbi ìtẹ̀dọ̀ wọ́n jẹ́ kó lè ń pè ní ti da lápò kú. ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ èyí tó ràn tó kàtà ní gbọ̀ngbọ̀ngbọ̀ ká dúpẹ́ lọ́wọ́ ìjọ tó kárí ayé. lẹ́ẹ̀dún ògìlòkò ọkùnrin ló dé sí wọn abánimọ̀ràn bá rí dá ọkùnrin ló dé sí wọn ẹ̀bọ̀ra burúkú ti ń jẹ́ látọ̀ pa ọ̀bẹ̀lẹ̀kùn sunkún káwọ̀ ọ̀bẹ̀lẹ̀kùn ẹlẹ́kùn sunkún láàgó yẹn ń ṣẹ̀jẹ̀ òbónímú ṣubí káwọ̀ òbónímí onímí ṣubí láàgó yẹn ń sunkún ó ń lọ láàgé ọ̀pá àtàrí ẹ̀rí fíye lẹ́gbẹ̀ẹ́ nínú òtítọ́ ọlọ́kùn òkú tí kò lè pọ́ ó ní bá fún òun olóko òrukóńkó ọ̀rọ̀ mílẹ̀ òrukóńkó adébá fún àrá àjàmájẹ̀bí ẹni àrá pàgbà ló tó gba ẹni ọlọ́run àrá tó bá pààyàn pa ó dọ̀bà ó ṣe ọlọ́run sọ̀pọ̀ lákọ́ ọ̀rọ̀ ọmọ dúpẹ́ náà ni ọpẹ́ ní tí ó máa dáwọ́ ọ̀rọ̀ dúpẹ́ tó náà sì alẹ́pọ̀kú èmi náà lù ògì òkú abánibọ́rọ̀ bá rí dá ẹgbẹ̀rún fúnkú títẹ̀ látọ́ pa ọ̀bẹ
ẹlẹ́kùn sunkún káwọn ọ̀bẹ lẹ́kún ẹlẹ́kùn sunkún lọ́rọ́ lè sẹ́gẹ̀ òbólímì sunkún káwọn òbólímì olímì sunkún lọ́rọ́ lè sọ̀fọ̀. alápòkú tó bá ti yá tó bá ti fẹ́ rí mi kò sígbàkigbà má gbàgbé àdéhùn o má gbàgbé àdéhùn o oúnjẹ mi o oúnjẹ mi o ẹnìkan bá gbé níbi tí ń patẹ̀ ládó ẹnìkan bá lùkọ̀ níbi tí ń kùtẹ̀ lóṣù ọ̀pá òdúgbẹ̀dú fún mo òdúgbàrà. o ní gbàgbé àdéhùn. alápòkú dé apọ̀ rẹ̀ má bọ́ tìṣẹ́ alápò jọ̀gbọ̀ alápò àrùn alápò òfò alápò ìdààmú ẹni tó bá kọjú mi àrínájọ́rọ́ arẹ́tùyọ̀gùn arápọ̀yọ̀rọ̀ arápọ̀yọ̀gùn arápọ̀yọ̀rọ̀ arápọ̀yọ̀gùn èmi tí mo kọ́ lè tutù tí mo kọ́ tọ̀ níní èmi ọmọ ẹni gángan lé ọmọ ẹni gángan òde ọmọ ẹni ajíbẹ́wà díẹ̀ mi lọ́mọ ẹni ajíbọ̀gùn sọ̀rọ̀ ọjọ́ eré ni wọ́n ránṣẹ́ pòṣèré ọjọ́ ìjà ni wọ́n ránṣẹ́ pàṣábárì ọjọ́ ogun ni wọ́n ránṣẹ́ pológun kọ́ wọ́n bá wọn wojú dígun mo lọ́lọ́pọ̀ kú ológun ni mímọ̀ kì í ṣológun wọ́n ní kí n kógun tí mo ní wọ́n fi kojú ogun mo tún lọ́lọ́gùn ni mímọ̀ kì í ṣológun wọ́n ní tológun láti kojú ogun tó bá fẹ́ fọ gbogbo ogun lọ́wọ́ ológun èyí tó fọ ogun kógun jọ. èmi aníkúlápọ̀ mo ti bá kú jẹ mo ti bá kú mu mo ti gba pọ́npọ́n lọ́wọ́ ọkú mo ti fún kú lẹ́yìn òróró jẹ ikú kan ò ní pa mí èmi mo wí bẹ́ẹ̀ fún yín kàkà kílẹ̀ kú ilẹ̀ àṣà bẹ́ẹ̀ ni mo sọ. ọkọ mi kò jẹ́ ká gbà wọn jẹ́ ká gbà ká mú ọkọ. wọ́n gbàgbàkúgbà tọ́ba lọ́wọ́ gbọ́ bí ẹyẹ olúgbọ́ tọ́lọ́wọ́ mọ̀ràn bí ẹyẹ àbádé ìgbani wọ́n jẹ́ kó yé wọn pé wọn ò mọ ibi tí wọ́n fi kéré wú ayé yá. ọjọ́ eré ni wọ́n ránṣẹ́ pòṣèré sẹ́yìn ọmọ ni ọjọ́ ìjà ni wọ́n ránṣẹ́ pàṣábárì ọjọ́ ogun ni wọ́n ránṣẹ́ pológun kó wá bá wọn fojú dígun mo lọ́lọ́gùn ni mí wọn ò kì í ṣológun wọ́n ní kí n kó oògùn tí mo ní wá kí n wá fi kojú ogun mo tún lọ́lọ́gùn ni mí wọn ò kì í ṣológun wọ́n ní tológun láti kojú ogun tó bá fẹ́ fogun gbogbo lọ́wọ́ ológun èyí tó bá fọ ogun kógun jọ ìyá mi wọn ò ní gbà. ọkọ mi dákun. ẹ aṣọ ẹrẹ kọ. ikú ń bọ́ mọ́ orin ọmọ òfurá ikú ń bọ́ mọ́ orin ọmọ òfurá gbàǹsà òfurá ọjà síná ajá òfurá àjáde ikú ń bọ́ mọ́ orin ọmọ òfurá ikú ń bọ́ mọ́ orin ọmọ òfurá ikú ń bọ́ mọ́ orin ọmọ òfurá gbàǹsà òfurá ọjà síná ajá òfurá àjáde ikú ń bọ́ mọ́ orin ọmọ òfurá. bóòlù àṣẹlẹ ìrìnàjò ìdàpọ̀. ẹfẹ mi ní pápákọ̀ ọ̀kẹ́ méjì bẹ́ẹ̀ ó wà fún mi ní ẹ̀fọ́ ọ̀kẹ́ méjì ọ̀rọ̀ lọ́sọ sọ̀wárí méjèèjì wọ́n wá ṣe méjì. ogun moyàn wọn ní lọ mú sàgbẹ̀ mo ní èmi sàgbẹ̀ kí iṣẹ́ wàhálà mẹ́mẹ́. ṣọ̀gbọ́n aláwọ̀ àkọ́kọ́ tó wọ́n bẹ́ẹ̀ gún lójú dagula bí ẹlẹ́sẹ̀ bí àkótá gidi lọ́jọ́ ìdìbò mẹ́fọ̀ọ́. mo kú o. kábíyèsí adébíyìntán pẹ̀lú gbogbo ìlú mòye òyì kì í tẹ̀sẹ̀ kọ́yàn báyìí inú lòyí ti ń kọ́ni wá kó tó dójú
mo mọ̀ pé ayé tẹ́ ẹ wá ẹ̀ nígbàgbé bọ̀rọ̀ kìíní alówó lódù bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ tẹ́ ẹ fi bí ṣú tẹ́ ẹ̀yin òpònú yìí rò pé ẹ ti pa tìrantìran kò ní í yẹ yín. ọ̀sán mẹ́sàn-án abẹ́rẹ́ sọ́kù ni. mo ṣì èrè ni. ẹ wo ọmọ bọ̀rọ̀ kìíní alówó lódù rèé o alápò jọ̀gbọ̀n èmi àlùjọ̀nú èèyàn tí mo gbé ní ládùúgbò ọ̀nà àríná yoró arẹ́tùyó oògùn dáadáa bàbá mi ò lè jà àmọ́ lábúrò tó gbójúlé ọ̀hún rèé o àgékù ejò ọ̀hún rèé tó ń ṣòro bí agbọ́n alápò jọ̀gbọ̀n èmi àlùjọ̀nú èèyàn tó ń gbégi ládùúgbò ọ̀nà àríná yoró arẹ́tùyó oògùn ẹ̀bùn tí mo gbé wá fún yín rèé kábíyèsí mo fẹ́ kó wá sí i. ṣọ̀gbọ́n apabàtà apajọmọjọmọ tiẹ̀ ẹni bá pajọ́ lẹ́kún ẹgbìyànjú ẹ̀fẹ́ tiẹ̀ mo bẹ́ ọ lórí o tún ṣẹnu wúyẹ́ kí ló fẹ́ dà ó yá gbéra báyìí kó o lọ rèé fọwọ́ rọgí gbàgbé. bó padà. ọba gbanigbani tí ń gbani lọ́wọ́ alágbára tó ń fagbára níní lára Èdùmàrè gbà wá o Èdùmàrè gbà wá o lọ́wọ́ alápòkú. mo dọ́gbọ́n kí n lè gbẹ̀mí rẹ bí mo ṣe pọ́mọ rẹ àmọ́ ọmọ Yorùbá àtàtà ni mí torí ẹ̀wọ̀n ò fẹ́ forí ẹwà rẹ gúnlẹ̀ gbàgede ọjọ́ méje òní ìmọ̀ fún ọ kó o lọ rè ṣígbáwò bí bẹ́ẹ̀ kọ́ n ó jẹ̀lú ìrun bẹ́ẹ̀ ni tẹ́ẹ̀sì ní gbérí mọ́ ẹ̀yin ọmọ alákòókò ẹ̀yin ọmọ alákòókò ẹ̀yin ọmọ alákòókò kí ni bẹ́ẹ̀nu àpò wa òkú lẹ́lẹ́jà tà kò ní dáa fún yín. alára ní sọmọ wọn lọ́dọ̀ ògbólú ajé ajẹrò ní sọmọ wọn lọ́dọ̀ ògbólú kẹrẹ arábẹ òdáyé èrò ìfẹ́ Oòduà èrò ìfẹ́ Oòduà èrò ìfẹ́ Oòduà ẹ̀yin lẹ bíbí lè pa ọ mélòó ni mo ṣe mo ní wọn jẹ sáwọ méjì kí n sáwọ ayé kí n tún lọ rẹ sáwọ ọ̀run awọ ọgbọmọlá ká sọfì ẹ̀jẹ̀ àkànjí o látòní lọ ti dọkùnrin o ọkùnrin làdá ọkùnrin làkọ ẹni ó mú lẹ́kùn ọkùnrin ni tí a bá mú ọ lórí kọ pọ́pọ́rọ́ tí a bá kí ọmọ lẹ́kọ̀ọ́ jòwèrè kápá yí ọmọ kan o omi lógún bọ́dé afárá ìpíntorí ẹ̀sẹ̀ fokùn sọ́rùn adífáfá àtàpà koríkorí jọ wọ́n ní wọ́n pa ìyá ayédègbé agbégbọ́ ọ̀fàrọ́lẹ̀ kò lè dá Ọ̀rúnmìlà gbọ́ bàbá fabẹ́lẹ̀ bàbá ò lè farí mọ́ bàbá ránṣẹ́ pé aṣẹ́ ọmọ nídẹ̀ òun àti ọ̀hún ìmọ̀gbò wọn nílẹ̀ tájábá wà orí ara ẹ̀ ní wálé ọlọ́ọ̀rì ọbọ̀ rẹ o ìkọ́ ìkọ́bálá ìkọ́ ìkéjò alẹ́lẹ́ òní lẹ́kọ́ méjì ọmọ nìtọ́ mi kúrò nira ọlọ́ọ̀rì ọbọ̀ rẹ èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ èmi dámọ̀lẹ́kọ̀ọ́ aṣọ àjòjìmọ̀nẹ̀kẹ́ aṣojú onímọ̀ ẹgbẹ̀dú igbókígbó wà bá ní ní èmi ojú ọkọ̀ àkìtàn èmi jìgánu gbókèrè wàrọ̀ ní tí mo já kòtò ní gbogbo mọ́yà mo pa pé mo kó wọn mọ́rọ́ mo pa kò mo kó wọn bùkọ́sọ
èmi ni mo pàṣẹ olúwo èrè akírígbágbó ẹyẹ èmi ẹ̀fọ́ra jàgídíjàgan má lè sùn sí àfẹ tó sùn ọ̀bà nílé báláyé ọlọ́ọ̀rì ọ̀bọ̀ọ̀rì ká ti pẹ́ bíríkótó wọn la fẹ́ wẹ̀ sí ọjọ́ wọn wà níwọ̀n orí ká dọ̀ bíríkótó wọn tó pàṣẹ oòrùn wọn lọ níwọ̀n padà bá dáná kú bá fi bínú wọn lé ẹkùn yọ bá mi dìrógún yọ yọ ọlọ́ọ̀rì ọ̀bọ̀ọ̀rì mọ̀ ń bọ̀ jẹ́ bọ́ mú kínní kan mọ̀. sọ̀rọ̀ bí mo ṣe láàláhùn gé lẹ́nu. dákun ṣé torí àlàtọ̀ ọ̀la yìí ló ṣe gbé mi kó lókè àká pé kí n mọ ọbọ kí n mọ ọbọ àánú rẹ mà ṣe mí o ṣé ọmọ ìpè ààrẹ ò tí ì sùn tọ́ba yìí gbọ́ ikú rẹ ibi ìtẹ̀jì ṣe ní bíntì. ṣé ìwé ò mọ̀ pé èèyàn máa gbàgbára látòjú oru wá. ta ni irú ọlágbára. ọ̀ọ́dá nínú. ọlọ́ọ̀bá lápò okú. ọ̀ọ́dá nínú. wọ́n bá dínà tù ní pípùn rẹ wẹ́wẹ́. èmi kọ́ èmi àníwò òdùbúlẹ̀ sáàbù tí ń fi àyájọ́ pé gba nípa méjọ á fi òdòdó gbé bá àfọ̀dì láìláì ní ẹkùn orókè tí pẹrẹ wẹ́wẹ́ ìsàlẹ̀ bọrí má dánwò sórí lọ́jọ́ tó bá fojú kàn ní báyìí lọ́jọ́ náà gẹ́lẹ́ ni yóò jẹ́ kó gbé kuru jàjà tí eré ńlá rẹ̀ yóò wà má gbégbó alágbà alẹ̀ mú táwọn rẹ̀ ó sì máa jẹ̀ nínú rẹ̀. àdìjọ oògùn ọmọ kú lóko ìyá ọgbọ̀nlé àánú rẹ̀ ṣe mí ọmọ àjọ lápárò ò sí nítòsí ò bàbá ikọ́ rẹ̀ bá fi lè gbọ́rọ̀ yìí mo máa pè mí náà pé kí n pọ́ wá gbọ́ ìwà ní pọ́ látẹsẹ̀ ó ti dàbò ọ́. torí ohun tó jẹ́ kí n fi lọ ẹ̀ mo mọ̀ pé ò ní sọ fáà rẹ̀. ọ̀ràn mi ń ṣẹ́ ni o ara ń fún mi sí ọgàn pàápàá ọ̀dàlẹ̀ ni ṣé ìṣepọ̀ fẹ́ gba ipò lọ́wọ́ bàbá wa rẹ̀. bíjúbò. ọ ti múra rẹ̀ ọ ti ń bẹ̀yìn bẹ́bọ́jẹ́ ìwọ ọ̀wọ́ ọlọ́ba alápò okú bàbá wa rẹ̀ gan tó ń túnra mọ́ ni ọ̀gbọ́n ni wọ́n ní àràbà túnra mú odò ń bá rèrè. ó kàn ń sọ báwo ni ó mọ̀ pé tó ń sórí ẹ̀rọ ò ṣe é fi remú ni bó ṣe ń rò mí kéré lójú mo dàgbà sípò. àlàáfíà ò tó ọ. wá ọ̀ọ́dá nínú. mọ̀ ìní mọ̀ ń bá jọ ń gbé ni mo mọ̀ pọ́ dàlẹ́ ní ẹ̀ ọ̀fẹ́ bẹ̀yìn bẹ́bọ́jẹ́ ni ọ̀ràn mi tẹ́lẹ̀ sì jíṣẹ́ rẹ fà rẹ̀ orí rẹ̀ burú ọgbàbọ̀dé. eléyìí yóò ṣe fẹ́ràn lọ. èmi táàrẹ̀ bá tiẹ̀ wà gbọ́nà kó tó jọ kó torí olóòlùwà kan fún mi láǹfààní tí mo bá fojú kan alápọ̀kú lọ́jọ́ yẹn dandan ni yóò gbé kuru gàjà tí eré ńlá rẹ̀ yóò máa gbégbé alágbà ẹ̀ lọ́mọ mi táwọn rẹ̀ ó sì máa jẹ̀ nínú rẹ̀ èmi ò gbé lóbi ọmọ gbé rẹ mọ́ ọ̀pẹ̀lẹ̀ lọ́gbọ̀lẹ̀ ọmọ gbọ́dà nífẹ̀ẹ́ adífá fún oníkẹsàn tí ń sọmọ bíbí inú àdìgún ayé lọ́jọ́ tó ní sóòrò yìí Ifá ní yóyè àbíkú mọ́ra rẹ̀ lábìkú ó pẹ̀jọ́ ikú gbàyè lọ. ẹ̀yin ọ̀rẹ́ ẹni ẹ má tún dá wàhálà ní ilẹ̀ o kì í ṣe pé mo ní ká máa wá sun ẹkún bí o kẹ́ ẹ bá mi bá a sọ̀rọ̀ kó yé sunkún ni o tí ọ̀bá mọ̀ kó lọ ọmọ Adéṣẹwà ti lọ o Adéṣẹwà ti kú àwa tó kù ní ká múra kò lè padà wá mọ́ o kó dákun kó má fi rònú ara rẹ̀ lè mọ̀ fún mi o ẹ dákun ẹ bá ń bẹ́ ẹ bá kò jẹ́ kò mú ìrònú ni sá ṣé kò dùn wá ni ó dùn èmi gan kí ni ká ti gbọ́ kọ́lọ́ mọ́jọ́jọ́ ayẹyẹ wa kọ́lọ́ mọ́jọ́ ọdọọjọ́ yẹyẹ ṣe tún rí ṣe rí ṣe báyìí ẹ bá ń bẹ ọmọ ìkọ́mọ̀ pa mí kọ́lọ́ kọ́ sàánú mi wọ́n gbogbo tó ń ṣe yìí kò ní k'Adéṣẹwà padà wá o ó dùn àwa náà o ẹ dákun ẹ bá ń bẹ mi tí bá ti gbọ́ kó dákun èyí oúnjẹ kò jẹ èyí mímu kò mú ìrònú ni ṣáá kí ló dé. ikú lèmi kan mi lómi nínú gbogbo ikú lèmi ṣẹlẹ̀ yìí yìí mi jẹ́ kí n bí ìlébèrè ọ̀kan ṣokan. kí ni alápò okú kí ló jẹ yó ta ní gúlọ́ọ̀bù tó sọ fún tọ́bi ìṣòro tó ń fa ẹ̀fá rẹ̀ tó dẹ̀ wá lọ́jọ́ ayẹyẹ tó gbá Adéṣẹwà tó gbé lọ tírítí àṣẹyìnbá ìgbà tó ń fa ẹ̀fá yẹn máa tún padà dé nílùú yìí ká fẹ́ gbé orí Adéṣẹwà wá lù ọ̀fọ̀ jùlọ ọ̀rọ̀ wa ọ̀fọ̀ jùlọ ọ̀rọ̀ wa ni ṣùgbọ́n mo mọ̀ pé kò ní í ṣe gbé èyí tó ṣe ní àwọn tún jọ dídí mọ̀lú yóò dópin ẹran jíjẹ ni èyí tó ṣe ní òfìsà ṣe mọ́. ó ti gáàgé mọ́ tó Adéṣẹwà ò ti kù tán èmìrí lójú àlà bí mo ṣe wá pé Adéṣẹwà ẹ dà mí lóhùn torí kò sọ̀rọ̀ lọ́rùn ẹ̀ mọ́. àkàìmọye ìgbà mo ti sọ fún wípé ìrònú ò kì í mú ní sanra. ó mú ni rùn ní. tó ti yẹ kó o fún Rótìmí kí ló dé tó ń ṣe báyìí fún mi
ṣé gbogbo ẹni tó ṣe fún mi sí dára rẹ̀. Pẹ̀lú gbogbo bí o ṣe bẹ̀rẹ̀ tí tó yẹ kó tún máa ṣe bẹ́ẹ̀. Ó yá lójú ẹ lójú ẹ. Lójú ẹ. Sọ fẹ́ kí n sẹ́ ẹ̀ má pè mí náà lọ́jọ́ ìpè ṣàánú mi ọmọ ìṣòro ọlọ́wà. Déṣe wà. Ṣé kò bá dún yẹn ni? Kò dáhùn. Ẹ̀yin náà lè tún jọ rántí bẹ́ẹ̀ ṣe ń dakọ̀ ẹ̀ ń pè ń. Erin bá jí inú gbó, erin ajúbà fólúgbó, bẹ́fọ̀n bá jí lọ́dàn, ẹ̀fọ̀n ajúbà fólódàn, bílèkélèké bá jí ajúbà fẹ́lẹ́dùmarè, ìbá kọ́dá, ìbá ṣẹ̀dá, ìbá àwọn tó ti dá kí n tó dá, ìbá àwọn tó tẹ̀ kí n tó tẹ̀, ìbá olúwo mi, ìbá ojúbọ̀nà. Iwájú ọpọ́n ibà, ẹ̀yìn ọpọ́n, olùmúlọ̀tàn, ọlọ́kàn lósìn, àárín ifá ìta gbangba òdi ọ̀run, wọ́n fi re pé bí. Wọ́n fi bí péré wọ́n kò lùlù fọ́hùn bá a bá fọmọ lójú aríran bá a bá fọmọ lẹ́sẹ̀ arìn wàá bá ìlú ògiri ta. Ọ̀bàràbó ẹ jẹ́ gbọ́n tó bò ó. Falẹ́rẹ̀ ibi sàn láàrin ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀. Àbí o. Alákàyè sì lè ká má lè lọ. Bó bá ti rí yan wí tí bá ń bẹ́nu ọ̀rọ̀ ẹni ọ̀sọ́ fún wa èyí dá wa láyà. Ọ̀bàràbó òrùn alẹ́ ò bá tàárọ̀ tàárọ̀ kò bá tọ̀sán tọ̀sán ò bá talẹ́. Kábíyèsí ti ṣe ẹ̀ṣẹ̀ kan ẹ̀san rẹ̀ ló ń ké báyìí o. Ẹ̀ṣẹ̀ tí kábíyèsí ṣẹ̀ ẹ̀san rẹ̀ ló ń ké báyìí. Kí ni ọ̀nà àbáyọ? Ọ̀nà àbáyọ kankan ni wípé kò sí tàìṣe ẹni bá da fánù ẹ̀jẹ̀ rẹ̀ láàfikò kábíyèsí ó sì gbà. ẹ dákun ẹdùn olúwawo ṣé òun fi yé wa wípé kò wá ṣètùtù kan tá a lè ṣe tàbí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ikán. Bẹ́ẹ̀ bá fẹ́ kí ìlú ìtòrò àfi kí kábíyèsí sígbà tàì jẹ́ bẹ́ẹ̀ ohun burúkú yóò máa já lóhun burúkú ohun àròkù yóò máa já lóhun burúkú. Bẹ́ẹ̀ bá ṣígun fún ààrẹ bó ṣe lágbára tóun tó bá lọ kò ní í bọ̀. Èèwọ̀ Ifá ló sọ bẹ́ẹ̀. Àṣé aṣù sí bèbí ọ̀nà abá tiẹ̀ lábò oko. Kábíyèsí mo képe forí adé o. Aṣù sí bèbí ọ̀nà yóò bá tiẹ̀ lábò oko. Tá a bá ń ṣe ní ẹ̀jẹ̀ àmọ́ rántí ọ̀la Ifá ìpúrọ̀ kábíyèsí aláyélúwà tó. Ẹ̀san pẹ̀lẹ́ ló láyé alágbára yé ṣe pẹ̀lẹ́. Ẹ̀san pẹ̀lẹ́ ló láyé o alágbára yé ṣe pẹ̀lẹ́. Alápò kò ṣe jẹ́jẹ́ kò sẹ́ni tó mọ̀lẹ́ tó máa mọ́la. Ẹni Ọlọ́run ò lè mú kó tì í dá. Ṣe jẹ́jẹ́ má ṣe ṣìwàwù. Ṣe jẹ́jẹ́ ẹ̀san pẹ̀lẹ́ ló láyé. Gbogbo gàràgàrà gbogbo lẹ́gàlẹ́gà mo lè ṣe bó ṣe wù mí kò sí baba ńlá baba ẹni tó lè mú un sí. Rántí Elédùmarè rántí Elédùmarè ọba torí bá páyé ò ká ọ kò sẹ́ni tẹ́lẹ̀dùmarè kò lè mú o.
onílé sá kíjokíjo àlejò ń sá kíjokíjo ara ọ̀rọ̀ kù ara ọ̀rẹ́ nìyẹn ìdúró ò sí ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbódò mi. Ta ni ó gbà wá ta ni ó ra wá kalẹ̀ lọ́wọ́ alágbóòkú a ò mọ ohun tá a ṣe a ò mẹ́ni à ń ṣe Èdùmàrè gbà wá o Èdùmàrè rà wá o kalẹ̀ lọ́wọ́ alágbóòkú. Ọ̀rọ̀ ńlá kan mi lójúde ọba ọlọ́gbọ́n nìkan ló lè àwọn ọ̀mọ̀ràn ló lè mọ̀ di ọ̀rọ̀ jọ̀pọ̀nà gbóná ẹlẹ́gùn rẹ̀ ló gbóná akérèkòrò àbíjà wàrà kí alákòókò dé kí gbogbogbò pa lọ́lọ́ kìnìún bú ramúramù kìnìún bú ramúramù bàbá ẹranko ló tó bọ́ sóde alákòókò ọkùnrin ogun ọkùnrin wàwà wò.